fẹ́ kọ́ wa ní tí a lè fi gba ògo wa padà. Yálà àwọn alágbára kan wà ní ìdílé yín, wọ́n wá ń gba ògo yín, àbí àwọn kan wà bóyá ọkọ tẹ̀ ń fẹ́ àbí ìyàwó tẹ̀ ń fẹ́ láti ìyàwó yín àbọ̀kọ yín, wọ́n ń gba ògo yín, wọ́n máa ń tàpé ògo o. Ó fẹ́ gba ògo ẹ padà, lọ wá ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì. Kò ń ṣe irú ọ̀gẹ̀dẹ̀ yìí mò ń sọ o, ọ̀gẹ̀dẹ̀ àbáláyé ọ̀mìnì wọn lélẹ́yìí. Èmi máa ń pọ́n báyìí o, ṣùgbọ́n eléyìí yàtọ̀ sí eléyìí tẹ́ bá wò dáadáa. Ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì ní àbáláyé. Ẹ lọ mú ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì ẹyọ kan ṣo báyìí. Ẹ ṣí èpo ẹ̀. Ẹ ṣí èpo ẹ̀ báyìí. Ẹ ṣí ọ̀gẹ̀dẹ̀ yìí, tẹ́ bá ti ṣí ọ̀gẹ̀dẹ̀ yìí, ṣe ti ṣí èpo lára ẹ̀. Ẹ wá wá epo pupa. Tí wọ́n máa ṣiṣẹ́ yìí, òwò ọmọlúàbí lẹ máa wà, ẹ̀ ní wọṣọ kankan yìí nìkan. Ẹ wá bọ́ sẹ́nu ọ̀nà, ẹ tilẹ̀kùn yàrá yín. Bí kò sí tẹ̀sí lè ṣe ní ṣẹ́nu pálọ̀, ẹ lè ṣẹ́nu yàrá torí ẹ̀yin oníbèrè. Ẹ tilẹ̀kùn yàrá yín. Ẹ bá ti tilẹ̀kùn, ẹ wá bọ́ sí ilẹ̀ nílẹ̀ ẹnu ọ̀nà yàrá yín lẹ́yìn tẹ́ tilẹ̀kùn tán. Ẹ wá mú epo pupa rèé. Ẹ wá mú epo pupa, dákun bá mi lọ síbi epo pupa. Ẹ wá mú epo pupa yìí, tí wọ́n ti rí, náà ń pè ní red oil òun ni. Ẹ wá fi tẹ odù èjì ogbè. Òun fẹ́ tẹ̀ sí pírísì, má tẹ̀ kí n tún wá nù, òun mọ̀ tẹ̀ yìí o. Òun ni bẹ́ẹ̀ ṣe máa tẹ̀ ẹ́ ní torí ẹ̀yin oníbèrè. Tẹ́ ẹ bá mọ̀ tẹ́ ẹ súnmọ́ àwọn àgbàlagbà. Mo ń sọ fún yín pé ìhòòhò ọmọlúàbí lẹ ti máa tẹ iṣẹ́ yìí. Ṣẹ́rí, ó ti di èjì ogbè. Ṣé ti rí báyìí? Ìhòòhò ọmọlúàbí lẹ́wàá mú kinní yìí, ọ̀gẹ̀dẹ̀ yìí. Òun ni ẹ ti bó tán, àbí? Ẹ wàá mú, ẹ máa ṣe báyìí. Ẹ máa fi mú báyìí. Ọkọ mú eléyìí lẹ́yìn tó ti dà ní ẹ̀tàn tó tọrọ gbogbo tó ń fẹ́ nípa ògo ẹ, wá mú báyìí kó fi kó jẹ. Tó bá ti wá jẹ bẹ́ẹ̀ tán, tó ti jẹ ọ̀gẹ̀dẹ̀ kan ṣo péré ni o. Tó bá ti jẹ tán, kó wá wọṣọ ẹ kó sùn. Tó bá máa sùn, tẹ́ aṣọ funfun sílẹ̀, aṣọ funfun ni mo ní kó tẹ́ sílẹ̀ kó sùn sórí aṣọ yẹn. Ó lè wọṣọ o, ó lè wọṣọ, tẹ́ aṣọ funfun kó sùn sórí aṣọ yẹn. Tó bá dàárọ̀ ọjọ́ kejì, ó lè pe nọ́mbà mi tó bá wù ẹ́, ó lè má pè mí. Tó bá dàárọ̀ ọjọ́ kejì, wàá rí ìyanu nínú ayé ẹ. Ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì mo ní kó lọ wá o. Mo máa fi di àárọ̀ ọjọ́ kejì, wàá rí ìyanu nínú ayé ẹ. Wàá rí yàtọ̀. Tí ò bá yẹ dáadáa, o lè pe nọ́mbà mi 081 01 61 91 02. Ẹ dákun má tiẹ̀ pè mí, ẹ WhatsApp mi ní nọ́mbà WhatsApp mi nìyẹn. Ẹ WhatsApp, ẹ má pè mí, ẹ má bí mi ní ìbéèrè kan. Ló wá ní ká pè yín lórí kíní kan ní ìfẹ́. WhatsApp nìkan ni o. Àdúrà wa gbà.